fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Ètò láti mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí gbogbo àwa mùsùlùmí káàkiri ayé pé a kú pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún tó lọ. A sì kú gbogbo ọmọ Nàìjíríà pé a kú ìwọlé lẹ́yìn tí a ti ṣe ọdún Iléyá tán tá a sì ti gba public holiday. Káàkiri ayé, káàkiri ilẹ̀ Nàìjíríà làwọn èèyàn ti resume padà síbi iṣẹ́ lẹ́ni, àwọn ọmọléèwé wọ́n ti resume padà sí school, àwọn òṣìṣẹ́ ìjọba wọ́n ti resume padà síbi iṣẹ́, àwọn báǹkì àti káàkiri bó tẹ̀ tí òun kò jẹ́ pàwà BGI àwọn ògbọ́lidé torí kó gbogbo tó bá ń lọ kó lè máa dé tí gbọ́yìn làwa ṣe wà láyé. Ṣe mọ̀ pé wàhálà àti wà òun náà nígbàdùn tìyín. A tún kí yín lẹ́ẹ̀kan sí pé a kú ewu ọdún tó lọ, àsọ̀síkú ìwọlé sí ẹnu iṣẹ́ padà. Lágbára Ọlọ́run ọba a ní kábàámọ̀ sínú iṣẹ́ tuntun tí a tún ṣe padà wọlé ẹ̀yìn. Lágbára Ọlọ́run ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́jẹ́ àjọjẹ̀ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tòní tí a mú wá sí ojú ìwòran yín láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV BGI TV. Kí n tó máa lọ, ẹ jẹ́ kí n fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ èèyàn méjì ni mo tún rí tó dá mi lóhùn. Ẹnìkan fi 50,000 ránṣẹ́, ẹnìkan fi 20,000 ránṣẹ́ yà pé kí n fi ra oúnjẹ fún àwọn èèyàn. Ṣùgbọ́n ọ̀rọ̀ oúnjẹ kọ́ ni mo fi owó yẹn ṣe, ọ̀rọ̀ oúnjẹ kọ́ ni mo fi ṣe. Mo transfer owó yẹn sí oríṣi èèyàn méjì ni, ọkùnrin kan obìnrin kan làwọn tí mo transfer owó yẹn sí. Mo transfer 50,000 sí ẹnìkan, mo transfer 20,000 sí ẹnìkan. Receipt ẹ̀ wà níbí, màá send receipt yẹn sí yín sí kẹ́ bá mi display bet bóyá máa edit receipt yẹn torí mi fẹ́ kó orúkọ àwọn ènìyàn yọ, orúkọ tiwa tá a fi transfer ẹ̀ lè yọ bọ́ ẹ má jẹ́ kó orúkọ kan ṣoṣo lè yọ nínú orúkọ àwọn ènìyàn, ẹ má jẹ́ kó so kẹ́ bá mi edit ẹ̀. 70,000 tí mo rí gbà ní òru mọ́jú, mo jí lóru ni mo rí àláàtì yẹn. Lára àwọn tí wọ́n ti dúró sí mi lọ́rùn báyìí mo transfer sí wọn. Oúnjẹ tí mo sì rà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ó ti tán, mo ti hà tán lánàá. Mo dúpẹ́ pé èèyàn mẹ́rin wọ́n ti ẹ̀ láwọn òwúrí ibi tí mo wà. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹjọ́ anybody kọ́ àṣẹ̀ṣẹ̀ ń gbowó fáwọn èèyàn tí nǹkan bá ṣe lórí platform yìí. Ṣùgbọ́n ìgbẹ̀rán ti dé sí ìdí èèyàn, ìgbẹ̀rán ti wà nídìí èèyàn. Àdẹ̀fi kéèyàn lè prove ara ẹ̀ beyond reasonable doubt. Òun ló ṣe ń bà mí lẹ́rù láti sọ̀rọ̀ tẹ́lẹ̀ torí pé èmi náà rí ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé báyìí lórí ká gba ọrẹ fún àwọn èèyàn. Ẹni bú ó ti bẹ̀ni rere jẹ́ àwọn èèyàn tí wọ́n dìde lọ́tún lósì, ẹni tó jẹ́ ní ò àmọ́ tí ò jẹ́ ní ò mọ́, bọ́tàwọ́ òṣẹ̀ṣẹ̀ ń ṣe tiwa o tẹ́yìn èèyàn dẹ̀ rí bá ti ṣe. Ẹni tó bá sì ní interest láti bá mi ṣàánú àwọn èèyàn tí wọ́n ń kọ messages sí mi, àwọn tí bí ń pa, àwọn tí ẹni tí mo fún ní 50,000 yẹn tí n bá ní 500,000 wà láì máa transfer ẹ̀ sí. Confirm ni ó ṣàlàyé fún mi, mo dẹ̀ rí confirm, mo rí pé yes nǹkan yẹn ṣẹlẹ̀ sí. Single mother ni, single mother tó jẹ́ inú ọmọ mẹ́rin, nǹkan ṣe kan nínú àwọn ọmọ yẹn jáde láyé. Àwọn mẹ́ta tó kù ní tó sọ fún mi bà mí lẹ́rù, mo dẹ̀ sọ fún pé láyé kó má dánwò,
ó lọ́rọ̀ òun ti débi pé bàbá gbàgede òun fẹ́ lọ ta ìkan kí wọ́n yọ kídìní ẹ̀ kán dẹ̀ fóun lówó, òun fẹ́ lọ ta ìkan fún ẹni tóun máa tà fún, ó lóyún ẹ sọ pé òun máa yọ kídìní ẹ̀, àwọn ò ní pàṣùmọ́ àwọn àyọ kídìní ẹ̀, wọ́n á dẹ̀ fóun lówó tó tóbi. Mo ní kó má dán wò, kí lóun fẹ́ máa jẹ mi má wọrí tó máa jẹ ọlọ́run àṣẹ. I had to transfer 50,000 to at least to begin with. Mo transfer 50,000 sẹ́ni mo dẹ̀ sọ wípé if you dare try ìtọ́wọ̀ ìjọba bá tó ẹ wá ṣí ẹ̀wọ̀n. Ẹjọ́ anybody kan Nàìjíríà condition tá a bára wa ni, nítorí kí condition yẹn lè change ó ní ká wá jọ ń sọ, ó ní tá a jọ jókòó tì, ó ní tó ní kálukú tí a jọ ń sọ̀rọ̀ nípa ẹ̀ lójoojúmọ́, pàápàá jùlọ ohun tí àwọn National Assembly, àwọn tí Ọlọ́run ṣàánú wa lé lórí inú wọn, tí wọ́n rí ibi táwa náà ń sọ̀rọ̀ sí, tí wọ́n ń sọ̀rọ̀ lórí at least ìtagbára wọn ká. Bí Nàìjíríà ò bá pín, ẹ tiẹ̀ sì fún wa regional, the kind of regional tó dẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀, regional tó jẹ́ pé oníkálukú máa wà autonomous ni, the type of regional tí wọ́n ń jà fún sí regional tó jẹ́ pé autonomy yẹn máa jẹ́ total. The only thing is whatever kan bá ń rí akànnìyẹ percentage kan tó máa fi ránṣẹ́ sí central or federal so to speak, but oníkálukú region kọ̀ọ̀kan ló máa jẹ́ ọ̀gá rẹ̀. À ń tọrọ jẹ́ tọrọ mú ya kúrò bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ wa lágbára Ọlọ́run, because ilẹ̀ Yorùbá á wà ibù láti tẹ́kì àwọn ọmọ ẹ̀. Kò sí pé gọ́fúnà kan ó ń halẹ̀ mọ́ wa, gọ́fúnà kan hold wa to ransom, kò ní sí yẹn. Regional tí mo wá sọ yìí, àwọn èèyàn dúró ní house tí wọ́n tako gan, pàápàá jùlọ àwọn northern part. Bẹ́ẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, nínú wíìkì tá a mú yìí, write up yẹn rí lọ́wọ́ mi, nínú wíìkì tá a mú yìí wọ́n máa submit bíìlì yẹn fún Tinumbu fún assent, ṣé kó lè buwọ́lù kí wọ́n wá tó lè gbé bíìlì dọ́dọ̀ president. Ẹ mọ̀ bí tán ti ṣiṣẹ́ lé lórí dé, so wọ́n ọ̀ràn Fúlàní mọ́ rárá. Tó bá wọ̀n kí wọ́n rant ní house bó ṣe nǹkan against ètò àwọn kan náà wà níjọba. Advantage wípé kò sí Fúlàní níjọba, advantage ẹ̀ là ń rí. Àwọn tí wọ́n jẹ́ ẹ̀yà míì wọ́n ti pawọ́pọ̀ pé sẹ́ẹ̀ this thing must come to pass. Wọ́n ready full. Headline yẹn sọ pé Tinumbu gets bill on regional government next week, which is this week. News last week mo sọ fún yín, but torí pé holiday wà a lè gbé wá. Punch newspaper ni òun ni fẹ́yìn tẹ́ ẹ bá rí dáadáa lọ́wọ́ mi, ẹ ti rí fọ́tò bàbá ẹ o. So Punch newspaper ni next week táwọn sọ síbẹ̀ is this week, which means tí bàbá ò bá ti gba bíìlì yẹn lé ní àfẹ̀ṣì, bíìlì yẹn á ti dọ́wọ́ wọn, tàbí kó jẹ́ inú ọ̀sẹ̀ ìṣá, because next week ni title yẹn sọ, which is this week. Now write up yẹn rè, so ìgbà díẹ̀ ló kù kó ní kálukú wa ṣàṣe sùúrù. Irú ìnira tó bá wù kó máa bá wa, ẹ̀jẹ̀ arọ́jú lágbára Ọlọ́run ọba, ó kù díẹ̀ tílẹ̀ wa máa gba òmìnira. Nítòhun àwa Yorùbá gan ó ní total and absolute freedom. Kí Yorùbá gba freedom pátápátá ló ń wà, káwa náà máa jẹ́ country ara wa, pé ìlú tiwa rèé o. Àmọ́ Yorùbá ní ìkọ̀ọ̀kan báyìí la ń yọ sẹ̀lẹ́kù. Ẹkù níbi tí wọ́n ti ń ṣe epo, ẹsẹ̀ dẹ̀ ni wọ́n máa fi ń lọ èkùrọ́ yẹn, ni wọ́n máa fi ń yọ áhá tí wọ́n ti yọ kúrò ní èkùrọ́. Áhá yẹn, ara áhá yẹn ni epo máa wà, ẹsẹ̀ báyìí ni wọ́n máa fi gbó. Ẹsẹ̀ yẹn ni epo ara èkùrọ́ yẹn ló máa fi jáde. Ìkọ̀ọ̀kan lẹ́wàá rí tí wọ́n máa yọ ẹsẹ̀ wọn kúrò nínú ẹ̀, wọ́n lè kó ẹsẹ̀ méjèèjì jáde. So ìkọ̀ọ̀kan ni a máa ń yọ ẹsẹ̀ kúrò nínú lẹ́kù. Tọ́ bá ní regional làwọn rí wa
regional la ṣe no problem. The kind of regional tí wọ́n sọ sínú ẹ̀tàn bá lè ṣe definitely is more or less like pé country wa wọ́n wá fi clause kan sí ní tí wọ́n fẹ́ ṣe yìí wípé the kind of regional táwọn ń sọ o a region tó bá rí pé at the end of the day àwọn ò lè continue pẹ̀lú regional must be free láti sọ pé àwọn fẹ́ declare ìyẹn bill tán fẹ́ gbé síwájú Tinumbu báyìí pé kó sign. ká ló wá sọ pé àti ìṣoríire irú bill tí ẹnìkan sponsor nìyẹn tí wọ́n dẹ̀ deliberate lé lórí táwọn Fúlàní dẹ̀ against ẹ̀ tó 30 táwọn èèyàn dẹ̀ dúró pa pé kí ẹ̀ lórí bóyá ẹ like àbí ẹ like ẹ̀ this thing must stay. wọ́n dẹ̀ bá ṣẹ́ lọ lé lórí ó cross the first orders ó cross the second orders reading náà pé ní àwọn readings yẹn mo sọ first reading second reading wọ́n gbé lọ sí court wọ́n gbé lọ wọ́n tó yẹ kán gbé lọ ẹ máa ṣiṣẹ́ lé lórí. Fulani has no say. Irú Nigeria can't dream of free. Nigeria that will be free from Fulani hegemony. Nigeria tó jẹ́ pé a lè jí láàárọ̀ báyìí tájì pé asùn falala tó ń lọ alala lẹ́nu pápá tó sì jẹ́ pé níta jẹ táàbù máa wà lẹ̀ tí ó sì pa máa tọrọ mọ́. Nífàsíkò ibẹ̀ ẹ̀yin èèyàn tẹ̀ ń wò mí ẹni tó lọ ń bá fún ẹ ràn mí lọ́wọ́ láti fún àwọn èèyàn. Mò ń ṣe bàgbára mi ṣe ká mọ́ agbára mi ò ká mọ́ ní ìdẹ̀rù pé láyé láti ọdún 4 sọ́dún 5 tí mo ti bẹ̀rẹ̀ bàbá gbàgede mọ́ mi ẹ̀fà wá tọrọ owó oúnjẹ fáwọn èèyàn rí àfi bóyá èèyàn kan sick èèyàn kan ṣe kinní kan this is the first time. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ nítorí pé apá ti kún mi. People continue sending messages and accounts to me. ẹ jẹ́ kọ́kọ́ sẹ́ndì àwọn aláàtì ẹ jẹ́ kàkíní ìtàn láti kàtàn sí máa sẹ́ndì àwọn aláàtì yẹn sí. A bill seeking a return to a regional system of government for Nigeria will be transmitted to President Bola Tinumbu next week. Sunday Punch report. Sunday Punch has exclusively gathered last week Sunday on the newspaper. Record that the House of Representatives last week disowned the draft bill which circulated widely on the internet, titled "A Bill for an Act to Substitute the Annexure to Decree 24 of 1999 with New Governance Model for the Federal Republic of Nigeria." The bill seeks, amongst others, new extant laws to be cited as the Constitutions of the Federal Republic of Nigeria, New Governance Model for Nigeria Act 2024. The preliminaries of the bill read in part, whereas Nigeria, its people and government have been governed under Decree 24 of 1999 that was handed down by the then military government without express consent of the people, despite the preamble of "we the people." Whereas the said constitutions of the Federal Republic of Nigeria 1999 as amended is not autonomous as it does not evolve from the deliberations and consensus of the Nigerian people. Whereas the peoples of Nigeria now desire and effectively demand for a change to a constitution based on federal region system of government. Whereas the federal and regional governments are to operate within the provisions of this constitution. It is within the discretions of the ethnic blocks within the states that constitute a given region to aggregate or disaggregate as provinces, divisions, and districts, while being in control of their affairs without let or hindrance at whatever level of governance.
region tí wọ́n sọ yìí o wọ́n ní there must no any hindrance, kò sí pé bóyá ẹnìkan wà ní federal tó jẹ́ òní president àbí prime minister tó wá control wa ní region wa rárá. èyí táwọn bàbá Awólọ́wọ̀ ṣe náà gbà yẹn they have absolute control because owó tí wọ́n ń pa ní region gbà náà àwọn náà ni wọ́n fi ń ṣe nǹkan sí region yẹn. gbogbo nǹkan tí wọ́n rí ní region wọ́n dáná wọ́n dáṣe tó wù wọ́n síbẹ̀ ni wọ́n dẹ̀ ṣe tí gbogbo ayé dẹ̀ rí tó rọ gbogbo ayé lọ́rùn. òun náà ni àwọn eléyìí náà tún béèrè fún àwọn eléyìí kan lọ́mọ rí díẹ̀ ni. Following enquiries, the House disowned the bill at the door of the House spokesperson, Akinrotimi, and the chairman, Rules and Businesses, Francis Wave, said the proposed legislation was not before committee for deliberation. However, the drafter of the private bill, Dr. Akin Fakbounda, who had earlier hinted our correspondent of his intent to interface with members of the National Assembly ahead of the transmissions of the bill to the Parliament on Friday, said he had chosen to send the proposed law to the President Tinumbu, who may in turn present same to the Parliament as executive bill. Nígbà náà ó ní bó tiẹ̀ ti rò kó jẹ́ pé a rí àwọn tó takò ní National Assembly ní kí ló ń pè small both lower and upper chamber pé àwọn ò rí normal ní tó máa sọ nìyẹn pé àrírú bíìlì bẹ́ẹ̀ o àti ìrí o ṣùgbọ́n arákùnrin yìí sọ pé Akin Fakbounda executive ló fẹ́ lọ gbé fún which is Mr. President òun ló máa sẹ̀ǹdẹ̀ padà sí àwọn National Assembly as executive bill. èyí tí wọ́n sọ táràlù fẹ́ rèé o ẹ bá wa buwọ́lù tó bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ ó parí. èyí tí wọ́n ti ń bá bọ̀ tẹ́lẹ̀ eléyìí náà tún máa compliment ẹ̀ ká tó mọ nǹkan tó ṣẹlẹ̀ ẹ ṣáàjẹ́ ká ṣe báyìí. lọ́tùn lósì ní Fúlàní rí i pé ọwọ́ ti ń tó àwọn. ṣé wọn ò bargain fún nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ wọn ò mọ̀ pé nǹkan báyìí lè ẹ̀fà ṣẹlẹ̀. lóòótọ́ nígbà tí Tinúbú fẹ́ wọlé tẹ́ bá wo in tó ṣẹlẹ̀ sí bàbá yẹn ẹ rí pé bàbá yẹn ṣe bí arìndìn ó ṣe bí ọ̀dẹ̀. Yorùbá ní ẹ jẹ́ ká pe wèrè lọ́kọ ìyàwó ó lè jẹ́ ká rọ́nà gbà kọjá. bàbá yẹn ṣe bí ọ̀dẹ̀ fún wọn ó ṣe bí arìndìn. Fúlàní náà wá wò pé lè gọjàre tó bá máa kàwé àṣìkà tó bá máa ṣe nǹkan àṣìṣe kódà gbà mí àṣubú ṣeré pàápàá. wọ́n rò pé wèrè ni ìwé kan wà tá a kà ní secondary school wọ́n rò pé wèrè ni òní táìtù ẹ̀. so tí wọ́n pe bàbá náà nìyẹn gbà ẹ̀ pé wọ́n rò pé wèrè ni. àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń jáde ní gọ́fìmẹ̀ntì ẹ̀yìn òye Fúlàní mọ́ bóde jòdà ìyẹn rò pé gbà táwọn máa ń lo kòkò ṣe wọn àwọn ó lọ create vigilante group rẹ̀ tó fẹ́ máa fi kidnap àwọn èèyàn. Unfortunately fún ó ti gbàgbé péjọba ti kó lọ́wọ́ àwọn. àkọ́kọ́ kò inform ọlọ́pàá kò inform civil defence gbogbo àwọn tó wà ní charge security Nàìjíríà kò inform anybody. ó rò pé gbà táwọn máa ń dá pàṣẹ bó ṣe wọn àwọn ni. n tó gbede kéré wọ́n jẹ́ nìyẹn o over almost a year now tó ti fòfìdí kátà. ibẹ̀ ló ti wá rí pé ọ̀rọ̀ ti kọjá bá a ṣe rò. kò sí àlẹ́ táwọn Fúlàní ò ha tán nígbà náà wọn torí ẹ̀ fi Bódèjò lẹ̀. Fúlàní ti wá rí pé tó ọwọ́ ti ń ba àwọn díẹ̀díẹ̀ lágbára Ọlọ́run lágbára gbogbo orí tí Fúlàní ti bá tiẹ̀ jẹ́ ọwọ́ máa bà wọ́n délẹ̀ náà ní inshallah. àbí kí ni ká pè ṣé ká gbin oko kí Fúlàní kó màálù rẹpẹtẹ lọ síbẹ̀ kí wọ́n lọ bà toko yẹn jẹ́ wọ́n á gé wọ́n bá pákí bẹ́ẹ̀ ni wọ́n máa ń dùn ní tán bá rágbàdo wọ́n máa ń yọ̀ ni torí ọwọ́ kan ni wọ́n máa bẹ́ gbogbo ẹ̀ fún ẹran wọn láti jẹ. tán bá pákí wọ́n á wù tìdí báyìí ni wọ́n á kó fẹ́ràn kẹran jẹ. kò dẹ̀ sóúnjẹ tẹ́ran fẹ́ràn jùjú pákí lọ. ẹran fẹ́ràn pákí gan. pákí táwọn ẹni ẹlẹ́ni
àwọn míì ìyàwó báǹkì lọ fi gbé oko yẹn ni Fúlàní awọ ọbẹ̀ wọn á kó ẹran sí àwọn olóko kan ká mo ti gbé kan wá ní last week níbi tí ìyẹn ti dìtì lọ mú sójà kan tẹ̀léra ẹ̀ tí yẹn gbé kan dání tẹ́lẹ̀ oko yẹn sá lọ àwọn olóko míì tún ká Fúlàní àti màálù wọn mọ́kò again. Ẹ wo ẹran rẹpẹtẹ tí Fúlàní dàwọn oko ẹni yìí Yorùbá ni o ẹ wo ẹran rẹpẹtẹ ẹ wò wọn mọ̀ pé olóko máa dé bá wọn bẹ̀ ẹ wá wo tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ kẹ́ wo bó ṣe ń kó ẹran sá lọ bá mi play fídíò yẹn. pẹ̀lú katapila Fúlàní tó ń da màálù yẹn apariwo ẹ̀ títí a ò rí à ń pariwo káàkiri inú igbó a ò rí ẹ̀yin náà wo nǹkan síwà tó dá lé léyìí ẹni yẹn fi owó iyebíye mílíọ̀nù of náírà ló ṣe kí ni ló fi dá oko yìí pẹ̀lú katapila ṣe bẹ́ẹ̀ ẹranko ni wọ́n àwọn ọmọ nǹkan tó ń ṣe ti wọn ń jẹun ni ẹ̀yin náà wo orú ìwà yìí ṣé ìwà tí ó dá ni ní èní ọjọ́ Wednesday June 12 tí ó jẹ́ ọjọ́ tó gbajúmọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà òun ni àwọn Fúlàní ṣe irú nǹkan báyìí fún wa o ẹ̀yin náà wo nǹkan táwa lè sọ̀rọ̀ ní ìṣẹ́ àdàbẹ̀ ẹni pé bóyá pé àbí àwọn ṣe nǹkan tí ò dáa ẹ̀yin náà wo nǹkan tá a bá ní ọyìn wọn bọ̀ ẹ̀yin náà wo irú nǹkan báyìí ẹ wò ó ṣé wà lélẹ́yìí nínú oko olóko ṣe rí sẹ́. ẹ wo tó àwọn tá a fẹ́ máa bá ṣe wọ́n Nàìjíríà rèé gbogbo sensitization program tó ń ṣe gbogbo announcement táwọn èèyàn ṣe gbogbo ariwo tá à ń pa kò mú fún wọn wọ́n túbọ̀ destroy oko lóko sí gbogbo gbà ní tó máa ń wá tiẹ̀ bí mi nú ní tó máa ń bí mi nú ni pé àwọn Fúlàní àwọn ọ̀gá wọ́n justify tó ń ṣe wọ́n bá má justify ẹ̀ wọ́n á máa sọ pé open grazing kí wọ́n stop ẹ̀ Fúlàní á máa jáde against wọn tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé open grazing yìí gangan nípínlẹ̀ iṣẹ́ gbogbo ìyà tí wọ́n fi jọmọ Nàìjíríà wọ́n bá máa jíyàn gbé through open grazing ni most of àwọn tó ń jí gbé lórí street màálù náà máa dà sọ́nà tó bá ti dá màálù sọ́nà mọ́tò sáà ní kọjá mọ́tò àdúró ó ń dúró báyìí wọ́n máa bo onímọ́tò ni in fact that was the system they started with ohun tó kọ́ fi bẹ̀rẹ̀ nìyẹn pàápàá láti máa fi jíyàn gbé wọ́n á dá màálù yẹn sójú títì bẹ́ẹ̀ bá lẹ̀ dúró fún ẹtẹ sílò fún màálù bá máa jáde láti inú igbó ni from left right center wọ́n dẹ̀ máa dàbọ̀ bolẹ̀ ni kán tó yọ ẹni wà ní mọ́tò jáde wọ́n bá béèyàn 20 wọ́n kidnap wọn ni wọ́n máa béèrè owó gradually wọ́n graduate sí wọ́n bẹ̀rẹ̀ látòrí 1 million tẹ́lẹ̀ 5 million kan gba 5 million kan gba 10 million ìgbòyà sí ojú wọn wá là sí 100 million àwọn tá a lájọ ṣe wọ́n Nàìjíríà ká máa bá a nìṣó bẹ́ẹ̀ ẹ wo ko ẹni yẹn ẹ wo iye màálù tó kó wá síbẹ̀ wá jẹ kó láyé àtijọ́ stubborn grass lemon grass ni wọ́n máa ń jẹ nísìn àgbàdo oko ráìsì oko kan wú pákí fún wọn bọ́n bá báṣu lóko kan jẹ gbogbo ewé tán kan tún wúṣu kan kó fún wọn ni wọ́n dẹ̀ ní màálù dẹ̀ jẹ nísìn oúnjẹ tó yẹ kẹ́ẹ̀dẹ̀ èèyàn jẹ àwa níyàn mú àwa sọ pé yàn mú àníyàn mú ta ló fà á Fúlàní ló fà á ní àbíjọba wọ́n deliberately má fẹ́ kí Nàìjíríà sì rí oúnjẹ jẹ mọ́ àwọn òde ìṣọmọ Nàìjíríà àfi kó ní kálukú náà dìde ká láhùn that enough is enough lórí open grazing arákùnrin ìfi ohun tó pọ̀ lẹ́ẹ̀gan lórí ọ̀rọ̀ rubbish tí Fúlàní ṣe that we cannot continue like this mo ń bọ̀ ẹjẹ́ agbọ́n tó sọ. Let us sit down and know how we're going to do this to avoid this. Let us do this. And you're saying no. Now, look at the response coming from the Senate over the issue of open grazing bill, where the Senate President, Godswill Akpabio, came out publicly and condemned, and he made it very clear that cows are not Nigerian citizens.
cows are not Nigerian citizens. They can be ranked. Cows can be ranked. Why are they bent on making sure that the cow roam the streets, destroy farmland, destroy people's means of livelihood, don't do a lot of damage? Why would they be accepting that kind of, agenda? Ẹ káàbọ̀ padà. Ẹgbọ́n tí máa yìí sọ, ó ti sú àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ò rẹ́dì láti continue mọ́sẹ̀. Torí pé Fúlàní gan ò rẹ́dì láti change. Ọlọ́run ọba mọ̀ kí wọ́n sọ kókè o gbogbo wọn ti di repentant irọ́ ni o. Fúlàní ò lè repent àfi tí màálù wọn ò bá ní jẹko kiri mọ́. Mo tó wá yà mí lẹ́nu ni pé arákùnrin kan sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn mo ronú sí i. Ó ní nǹkan tí Tinumbu bá wọn sọ agreement to reach pẹ̀lú wọn. Ọ̀tọ̀ ni tí wọ́n rò, ọ̀tọ̀ ni tán bá, ìyẹn ti sure. Ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n rò lórí ìjọba Tinumbu, ọ̀tọ̀ ni nǹkan tán bá. Torí pé bí ìyẹn ṣe bí arìndìn fún wọn, àwọn náà ti rò pé oríndìn. Bàbá dẹ̀ ti fi hàn wọ́n pé òun ò gbọ́. Kì í ṣe pé ẹgbẹ́ ta lójú ẹ̀ fọ́nà. Ta ní nǹkan tí Fúlàní ṣe Nàìjíríà ò ti sú. Ká sòótọ́, ta ní nǹkan tí Fúlàní ṣe fún wa ò ti. Kódà gbogbo àwọn Haúsá ò ti sú wọn. Middle Belt ó ti sú wọn. Igbo ó ti sú wọn. Yorùbá ó ti sú wa. So everybody mọ̀ pé nǹkan ṣe ò dáa. To the extent that àwọn Haúsá jáde pé wọ́n ń ṣe ìran àwọn dísònù wọn. Ṣé kò ti sú wọn nìyẹn? Ó ti sú àwọn náà ni. Ó ti sú àwọn náà ni. Àìmọye àwọn ẹbí wọn tí wọ́n ti slaughter dànù, tí wọ́n ti rán sọ́run àpàpàdodo. Àwọn sì máa bá wọn ṣọ̀rẹ́. Wọ́n sì máa claim pé kan náà làwọn. Àbẹ́tọ̀ wọn tó jẹ́ Fúlàní nìkan ló gbà. Àwọn yẹn máa sì sọ pé wọ́n káàbọ̀ wọ́n kú oríire. Bẹ́ẹ̀ bá gbọ́ Boko Haram àwọn náà wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá gbọ́ Miyetti Allah àwọn náà ní. Arákùnrin yẹn fi bínú sọ̀rọ̀. Ó dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan tí mo rorí sí. Ó sọ confam. Ọdún àwọn ibìkan wà tó ti flop bet. Ó sọ àwọn confam ọ̀rọ̀. Pàápàá jùlọ fún àwa Yorùbá. Ní tó sì ń bà mí lẹ́rù tí jù pé pẹ̀lú bá a ṣe ń sọ tó yìí, Yorùbá ò tí get ara wọn together. That is my fear. Ẹ wo bíìlì regional tó ń sọ yìí. Àwọn Yorùbá tó sì wà ní National Assembly kò ì dénú wọn. Àwọn Igbo àtàwọn Middle Belt tó ti sú ni wọ́n han ogun ara mọ́ àtàwọn South. But mo ò tí ì fi bẹ́ẹ̀ rí Yorùbá kan lẹ́yìn bàbá Fákòndà tí mo tún rí tó náà tó raise bill. Èmi ò rí Yorùbá kan dọ̀ìndọ̀ìn tó fi bẹ́ẹ̀. Àjẹ́fí kí Yorùbá ká bára wa sòdodo ọ̀rọ̀ kó ní kálukú, because ṣé kò sú wa ni ẹ̀yin tẹ́ẹ̀tì ẹ̀jọ́ lórí wa tẹ́ẹ̀jọ́ lórí ilẹ̀ Yorùbá, ṣé kò sú yín ni? Àbí ká sọ pé àwọn ọba náà nínú wọn ò dùn torí pé àwọn náà rí màálù. Of recent mo ṣe gbọ́ pé ó lójú ọba tí àwọn Fúlàní kì í fún ní màálù. Ìgbà tí mo wá gbọ́ bẹ́ẹ̀ mo pé wow, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ó ní gbogbo àwọn abẹnugan ọba tí mò ń gbọ́ nílẹ̀ Yorùbá, gbogbo àwọn tó jẹ́ olórúkọ ọba, àwọn gbòógì ọba mi fẹ́ dárúkọ pé bọ̀tà àwọn sàn ọba tá a lè sọ pé yes ọba kìíní kan rè ọba, ó ní gbogbo wọn pátá ni wọ́n ní màálù tí Fúlàní ń fún wọn. Yorùbá dẹ̀ ní tẹ́nu bá jẹ ojú á tì. Ṣé ká sọ pé nítorí ẹ̀ làwọn ọba yẹn ṣe ní wọ́n ṣe fírì lọ tà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, tó wá jẹ́ ńgbà táwọn Fúlàní wá yíjú padà máa panu wọn náà sáré kàbàkàbà pé tó Ìgbòho a ti gbà fún ẹ odò wá gbà wá o. Alhamdulillah láti ijọ́ tí àwọn ọba yẹn ti jáde tí wọ́n ti adopt Ìgbòho, tí wọ́n ti acknowledge Ìgbòho, mi ì tí ì gbọ́ pé Fúlàní tó halẹ̀ mọ́ bá wa kọ̀ọ̀kan mọ́lẹ̀ Yorùbá, mi ì tí ì gbọ́. Bàbá dẹ̀ ti ẹ̀yin tẹ́ ń wò mí tó bá jẹ́ pé ẹ ti gbọ́ ẹ lè bá mi kọ sí comment. Mi ì tí ì rí mi dẹ̀ tí ì gbọ́ pé
nílùú báyìí o Fúlàní tó lọ pọ̀ bá o àbújọba gbé sófà torí pé wọ́n mọ kinní kan dájú wípé táwọn bá tún dán wò ó lè jẹ́ freedom fún gbogbo pàápàá láti wọ Nàìjíríà wà báwọn yes tí wọ́n yé wọn o àwọn tó sá fáwọn ọba wa tí wọ́n yé wọn wọ́n mọ̀ pé táwọn bá tún try ẹ̀ fáwọn ọba yẹn láti lè èsì mọ́ Sunday Igboho láti acknowledge Igboho wọ́n mọ̀ pé wàhálà dé bá wọn Yorùbá ní Igboho ò jọ lójú àwọn Fúlàní mọ́ta ní Igboho ààrẹ yìí tó wọ́ Igboho lẹ̀ àwọn Fúlàní mọ pàtàkì ẹ̀ wọ́n mọ títóbi ẹ̀ wọ́n mọ̀ pé tó bá wá wọ́n máa bàtàlíọ̀n tó lóhun tó fojú wọn rí ohun tó ṣe fún wọn wọ́n mọ̀ ẹjẹ́ agbọ́n kan tí bàbá yẹn sọ. ọ̀rọ̀ yẹn ń ká mi lára gẹ́gẹ́ bí ajìjàǹgbara àti ajàfẹ́tọ̀ ọmọnìyàn so nítorí ìdí èyí àwọn nǹkan wọ̀nyí ó ti jẹ́ kí àwọn ará bí ìwọlé sí wa lára látọjọ́ tó ti pẹ́ láti 1985 náà ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí tán ti túbọ̀ ń wọlé sí wa lára wọ́n ti wá ṣe gbogbo nǹkan yẹn sílẹ̀ débi pé àwọn tán jẹ́ àgbààgbà wa wọn ò lẹ́nu mọ́ àwọn ọba wa wọn ò lè sọ̀rọ̀ mọ́ nígbà tó tiẹ̀ ti jẹ́ pé gómìnà ló ń fọba jẹ ọba dẹ̀rẹ́ ọba ni ó dúró ní dúró ààrẹ lórílẹ̀‐èdè káàrọ̀ òjìrè láyé ọjọ́ sí àwọn gómìnà dúró ní dúró baálẹ̀ àwọn ọlọ́pàá dúró ní dúró akọ́dà ẹ̀wọ̀n ó dúró ní dúró túbú ẹ̀ṣọ́ aṣọ́bodè wọ́n dúró ní dúró custom officers bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní gbogbo nǹkan wa á ti ní ṣe rí àwọn adájọ́ tá a ní lóde òní àwọn ni ògbóni awo ògbóni bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn o láyé àtijọ́ jọ́ọ̀jì nìkan lẹ́ẹ̀ máa rí tó máa lo ìtagbè àwọn ògbóni náà ló ń lo ìtagbè bó ṣe rí nìyẹn o báwọn bàbá wa ṣe sọ ìtàn yẹn now gbogbo nǹkan yẹn lòyìnbó lọ yí padà tán bẹ̀rẹ̀ sí wá mú wa fún wa tán wá pè ní democracy tán wá fi gbéjọba àwarawa wá gbogbo nǹkan yìí dẹ̀rẹ̀ àwa kọ́ la ní akàngbá ni bẹ́ẹ̀ náà náà gbé ẹ̀sìn àjòjì wa méjèèjì wá àti Christian àti Muslim wọ́n gbé wá àwa kọ́ la ní láti lẹ̀ àwọn bàbá wa ti ń ṣayé wọ́n ti mọ Ọlọ́run kẹ́sìn àjòjì yìí tó dé gbogbo ẹ̀sìn àjòjì tá à ń sọ yìí sí kí gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí dópin 6,000 years ni àwọn bàbá wa dẹ̀ ti wà ní láti 450 years gẹ́gẹ́ bí ìtàn ṣe wí gbogbo nǹkan tí à ń sọ yìí kì í ṣàròrí sọ o 450 years 50,000 years kì í ṣe 450 years o 450,000 years tí àwọn ẹ̀sìn àjòjì méjèèjì dẹ̀ ṣe wọlé wa tí wọ́n sì bẹ̀rẹ̀ 6,000 years plus ni ẹ wá yọ 6,000 kúrò nínú 450,000 kẹwọn nǹkan tó máa kù ṣé ẹ rò pé lásán ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde nínú Ifá tó jẹ́ pé kò sí nǹkan náà láyé yìí tẹ́ ẹ̀ ní bá nínú Ifá sáyẹ́ǹsì ni tẹkinọ́lọ́jì ni ìmọ̀ ni ọgbọ́n orí àìmọye òwe ló jáde tó yẹ pé inú Ifá lòwe yẹn ti jáde ọ̀pọ̀lọpọ̀ òwe ló jáde láti inú Ifá táwọn bàbá wa ti ń ṣayé bọ̀ kẹ́sìn àjòjì tó dé ṣùgbọ́n nígbà tẹ́sìn yìí dé wọ́n gbélé wa lórí ẹ wá mọ nǹkan tó ṣe fún wa tí ó tún yanilẹ́nu wọ́n láwọn bàbá wa ò kàwé àwọn bàbá wa dẹ̀ mọ nǹkan tí wọ́n ń pè ní ọ̀kan èjì ẹ̀ta ẹ̀rin àrún ẹ̀fà títí tó fi dẹ́gbẹ̀rún títí tó fi dẹ́gbẹ̀lẹ́gbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àyẹ́bájí ogbè ní álífábẹ́ẹ̀tì tiwa o tí Odùduwà kọ́ wa ṣùgbọ́n tí wọ́n àwọn òyìnbó ìparẹ́ tán tẹ̀mẹ́rẹ̀ ṣùgbọ́n tí Èdùmàrè gbé jáde padà látòrí bàbá Ògúntósìn ní 2016 wọ́n láwọn bàbá wa ò kàwé wọ́n gbé western education wa wọ́n wá sọ fún wa wípé èdè wa ò vernacular ní ṣé àmọ́ túmọ̀ vernacular èdè ẹ̀kọ́ èdè tá a gbọ́dọ̀ sọ èdè ìríra bẹ́ẹ̀ China ń sọ Chinese wọn India wọ́n ń sọ Hindu wọn Iran ń sọ Irish language England ń sọ English wọn Britain ń sọ British language wọn France ń sọ French wọn Saudi Arabia wọ́n ń sọ Arabic wọn ṣùgbọ́n àwa tá a jọ ọmọ Yorùbá níbi táyé ti bẹ̀rẹ̀
nílé Ifẹ̀ tó jẹ́ pé orírun ilé ayé nìyẹn wọ́n wá ní èdè tiwa o èdè ẹ̀kọ́ ni a gbọ́dọ̀ sọ mọ́ ká lọ máa sọ èdè England tó ń jẹ́ English wọ́n wá amalgamate wa wọ́n kó wa pọ̀ tipátipá wọ́n mú Haúsá tó jẹ́ country ọ̀tọ̀ ìṣe ọ̀tọ̀ ìhùwàsí ọ̀tọ̀ ìwọṣọ ọ̀tọ̀ ìjẹun ọ̀tọ̀ ìròrí ọ̀tọ̀ àti Ìgbò tó yẹ pé gbogbo nǹkan wọn ọ̀tọ̀ náà ni pẹ̀lú ti Yorùbá wọ́n wá kó wa pọ̀ tipátipá wọ́n májì wa májì yẹn ni àkópọ̀ iná ń pè ní amalgamation wọ́n májì wa papọ̀ túmọ̀ ẹ̀ nìyẹn wọ́n wá ní ká máa sọ èdè kan náà ká lè jọ máa gbọ́ èdè ara wa ká lè jọ máa bá ara wa communicate ká lè máa ní ìbásọ̀rọ̀ tó dán mọ́rán pẹ̀lú ara wa kí ló dẹ̀ fà tó fi ṣe léyìí nítorí pé ọrọ̀ àti àlùmọ́nì tí a ní ní orílẹ̀-èdè wa táwọn ò ní wọ́n dẹ̀ fẹ́ máa jẹ́ wọ́n dẹ̀ mọ̀ páwa ọmọ Yorùbá lọ́pọlọ gẹ́gẹ́ bí gbogbo nǹkan tí a máa ń ṣe àti ìsọ̀rọ̀ wa àti ìṣe wa wọ́n mọ̀ pé ọpọlọ tá a ní àwọn ò lè fọwọ́rọ́ wa sẹ́yìn wọn lọ́pọlọ tó wa táwọn bá wá ní ojúkojú wọn ò lè rí wa mú wọ́n wá lọ mú ẹ̀yà tí kò ní ọpọlọ ìyẹn àwọn Haúsá nígbà yẹn tí ó jẹ́ pé wọ́n máa darí pé ẹ ṣe báyìí ní abẹ́lẹ̀ tí àwọn èèyàn ní mọ̀ páwọn ni wọ́n ń darí wọn ní àwọn òyìnbó yìí náà ń darí àwọn Haúsá yẹn wọ́n wá mú àwọn Haúsá yẹn wọ́n wá kó wọn pọ̀ mọ́ wa kán lè bá rí wa mú wọ́n wá sásá bí àwọn Haúsá yẹn wọ́n wá sọ pé a máa gbé ìjọba agbára fún yín o ṣùgbọ́n tá a bá ti sọ òun lè máa ṣe o ìdí nìyẹn tó fi jẹ́ pé ààrẹ àkọ́kọ́ tá a ní orílẹ̀-èdè wa kì í ṣọmọ Yorùbá o kì í ṣọmọ Ìgbò Haúsá ni gbogbo kìíní ètò ni ṣùgbọ́n tá a bá ń sọ fún àwọn tó gbé ẹ̀sìn dání kò kí ń yé wọn nítorí ìdí èyí gbogbo nǹkan tí wọ́n ń ṣe fún wa ní orílẹ̀-èdè wa lénìí tá ò níná tá ò lómi tá ò lẹ́kọ̀ọ́ tó yege tá ò nílé ìwòsàn tá ò ní gbogbo nǹkan ètò tí wọ́n ti ṣe sílẹ̀ láti ilẹ̀ ni o kì í ṣe pé ó déédéé ṣẹlẹ̀ o Ọlọ́run dá dúdú sáyè dúdú ó dá funfun sáyè funfun kò sí nǹkan tó ń pè ní Black America o àwọn ènìyàn wa dúdú tán kó bàbá wọn lẹ́rú tí wọ́n bí àwọn ọmọ yẹn sọ̀hún tí wọn ò ní orírun mọ́ ṣe mọ̀ pé Yorùbá máa ń sọ pé ẹrú ní bàbá ọ̀nà lójì àwọn ọmọ ẹrú tán nílé mọ́ tán níbi tán fẹ́ lọ tó yẹ pé ilẹ̀ àwọn òyìnbó yẹn ní ilẹ̀ bàbá wọn ní ilẹ̀ ìyá wọn táwọn dẹ̀ mọ̀ òun náà ṣe sọ wọ́n di Black America o Ọlọ́run dá funfun sáyè funfun ó dá dúdú sáyè dúdú Ọlọ́run dẹ̀ fi nǹkan mẹ́ta ó fi pín wa ó fi demarcate wa Ọlọ́run fi ilẹ̀ ó fi pín wa ilẹ̀ tẹ̀ ń wò yìí ọ̀rá tó wà nílẹ̀ adúláwọ̀ kọ́ ló wà nílẹ̀ òkè òkun à ń pè ní òkè òkun ìsàlẹ̀ òkun làwa wà àwọn wà lókè òkun òkun yẹn náà ní nǹkan kejì tọ́lọ́run fi pín wa níyà ẹni bá máa lọ lóyìnbó ń sìn ó máa fò gbogbo òkè òkun yẹn kọjá Red Sea Blue Sea gbogbo ẹ̀ ṣé wá rí wẹ́dà tí ó wà lọ́dọ̀ wọn ìyẹn ojú ọjọ́ ó yàtọ̀ sí tiwa oòrùn ò pọ̀jù lọ́dọ̀ wa òtútù ò pọ̀jù ọyẹ́ ò pọ̀jù lọ́dọ̀ tiwọn oòrùn ó ń ràn lọ́dọ̀ wọn òtútù wọn ó pọ̀ débi pé wọ́n tún ní kùrukùru tó tún ń fò bọ́lẹ̀ tí a ń pè ní snow tó tún bọ́lẹ̀ látòkè tó máa bo gbogbo ilẹ̀ tó máa bo gbogbo mọ́tò wọn kò di méjì tọ́lọ́run fi pé wa nìyẹn o ẹlẹ́ẹ̀kẹta òun ni ojú sánmọ̀ tẹ́ ń wò yìí o ojú sánmọ̀ tí ẹ rí yìí Ọlọ́run fi pé àwa dúdú àti funfun ayé ọ̀tọ̀ọ̀tọ̀ láwa o wọ́n kàn ń kó wa pọ̀ tipátipá ni o ibi tí ẹ ti máa mọ̀ ni pé tá a bá wà láago méjì ọ̀sán nílẹ̀ aláwọ̀ dúdú ó ṣeéṣe ká wà láago méjì òru nílẹ̀ aláwọ̀ funfun míì ó ṣeéṣe ká wà láago mẹ́ta òru nílẹ̀ aláwọ̀ funfun míì ó ṣeéṣe ká wà láago méjìlá níbò míì kí ló dé tó jẹ́ pé sánmọ̀ kan ìkànnà làjọ ń lò tó jẹ́ pé tí mọ́lẹ̀ bá ti mọ́ ń bí kó mọ́ nílùú òyìnbó ṣùgbọ́n Ọlọ́run fi yẹn pín wa kẹtù wa máa wo kíní kan ṣe rí ìsítà wa kíní àwa akáròjì ń pè ní ìsítà kàlẹ́ndà wa ó yàtọ̀ síra wọn o kàlẹ́ndà tòyìnbó ó bẹ̀rẹ̀ láti January February March April ṣe rí kàlẹ́ndà tiwa nínú oṣù kẹfà òun ni ìbẹ̀rẹ̀ ọdún tiwa o bẹ́ẹ̀ ni
kàlẹ́ndà wa yẹn síta ó yàtọ̀ síra wọn gédégédé kò bára wọn mu ṣùgbọ́n àwọn rabí yìí nítorí pé wọ́n wá kó wa lẹ́rú wọ́n gbé gbogbo nǹkan yìí wọ́n gbélé wa lórí ni o àwa kọ́ la ní o gbogbo nǹkan tí wọ́n gbé wá fún wa pátá ló ṣe ìtakò àti ìṣe lòdì sí èyí tó jẹ́ tiwa o bá a ṣe ń fẹ́ ọkọ tàbí fẹ́yàwó bẹ́ẹ̀ kọ́ làwọn ṣe ń fẹ́ tiwọn o ó kè ṣe bá ní January February March April June July August September October November December ní tòyìnbó tiwa nínú oṣù jẹ́ kí n bẹ̀rẹ̀ tiwa láti bẹ̀rẹ̀ ṣẹrẹ ní January èrèlé February ẹrẹ́nà March igbe April ẹ̀bìbí May òkúdù June agẹmọ July Ògún August ọ̀wẹ̀wẹ̀ September ọ̀wàrà October bélú November ọ̀pẹ December nínú àwọn oṣù táwa nínú yẹn ṣùgbọ́n wọ́n ti gbé gbogbo ẹ̀ wọ́n ti dorí ẹ̀ kodò nígbà tí a bá wà láàrin ọdún tòyìnbó ní oṣù kẹfà ìgbà yẹn làwa ṣẹ̀ṣẹ̀ wọnú ìbẹ̀rẹ̀ ọdún tiwa nílẹ̀ káàrọ̀ òjìrè pàápàá nílẹ̀ adúláwọ̀ wọ́n ti yí gbogbo nǹkan padà fún wa nínú orin wa láti ní dòre mi faso láti dò àwọn òyìnbó kan náà ní àwa la ní ṣẹ́rí abidi af gígbè tí a ń kà kì í ṣe tiwa ò nínú álífábẹ́ẹ̀tì tòyìnbó náà ti mú jáde tiwa ní àé bá jì ògbè tí Odùduwà bàbá wa Odùduwà tán filẹ̀ fún wa ṣùgbọ́n àwọn òyìnbó yìí wọ́n parẹ́ wọ́n pa gbogbo àwọn tí wọ́n jẹ́ olùkọ́ ní ayé ìgbà yẹn wọ́n pa wọ́n run wọ́n kó wọn lẹ́rú ṣé mọ̀ pé lára iléèwé wa òun ni àlọ́ pípa jẹ́ tẹ́ bá rí ẹni tí ó pe àwọn ọmọ kéékèèké jọ tó lálẹ́ lérè òṣùpá tó ní àlọ́ o àlọ́ kí ló bọ́ba jẹun tí ò palẹ̀ mọ́ o àwọn ọmọdé kéékèèké wọ́n á máa ronú wọ́n á máa ro ọpọlọ láti lè fi sọ ìbéèrè kò yàtọ̀ sí examination ní school tó máa sọ fún yín pé 2+2 is equal to 4 ṣùgbọ́n tó bá fẹ́ ṣe ìdánwò fún yín wọ́n á ní 2+ dash is equal to 4 dash yẹn náà fẹ́ kẹ́ fọpọlọ mú jáde ẹ̀yin fúnra yín lẹ máa mọ̀ bóyá 3 ni àbí 2 tó máa fi já sí 4 bẹ́ẹ̀ náà ni àlọ́ bẹ́ẹ̀ ló ṣe rí a ní àlọ́ àpamọ̀ a ní àlọ́ àpagbè àwọn tó bá jẹ́ ọmọ Yorùbá tí wọ́n dẹ̀ ti lọ́jọ́ lórí díẹ̀ ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí lè yé àwọn Indomie generation àwọn tí ọmọ tí wọ́n bí ní 90s kò lè yé wọn bẹ́ẹ̀ ni nítorí ìdí èyí a ti sọ nǹkan tó pọ̀ nù bàbá mi mo gbádùn ọ̀rọ̀ yín dáadáa ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń sọ wípé kí gbogbo ènìyàn parapọ̀ kán gbàdúrà nǹkan tá a nílò kọ́ yẹn o kódà àdúrà tí àwọn bàbá ńlá wa ti ń gbà láti ìgbà tí wọ́n ti gbé ẹ̀sìn àjòjì wá fún wa kí n tiẹ̀ sọ wípé ní péréte ọdún tá a gbòmìnira láti 60 à ń lọ sí 64 báyìí 63 years àdúrà ẹ̀ náà là ń gbà o ìṣọ́ òru wa ti ṣe gbogbo ẹ̀ o ṣùgbọ́n àdúrà ò gbà o Nàìjíríà kàkà kó lọ wájú ó tún padà sẹ́yìn ni o ẹ wá mọ̀ bí tí a nílò iṣẹ́ sí òun ni ìṣe táwọn olóyìnbó ń pè ní action ìṣe la nílò kì í ṣàdúrà mọ́ ẹni bá sì tún sọ fúnra pé ká gbàdúrà àbí ká máa gbàwẹ̀ nísìn ẹni yẹn ń tàn wá ni o ìṣe la nílò kí ni ìṣe wọ́n ní má fòkó mi dáná ọjọ́ kan là ń kọ ẹnu ara ẹni báyìí la fi ń kọ méje ṣe rí àwọn tí a pè ní adarí wa táwa ń wò bí olórí ṣùgbọ́n tí wọn ò ṣe olórí ṣùgbọ́n tán jẹ́ adarí a máa fi ẹ̀hónú hàn sí wọn wípé ohun tí ẹ̀ ń ṣe o kò táwa aráàlú lọ́rùn o torí pé wọn ò pọ̀ tó wa wọn ò dẹ̀ lágbára tó wa àwa gangan lágbára wà lọ́wọ́ ẹ̀ ṣùgbọ́n nítorí pé a ò mọ̀ wípé àwa lágbára wà lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ wípé alágbára má mèrò bàbá ọ̀lẹ ni àwa ọmọ káàárọ̀ òjìrè gbogbo wa alágbára ṣùgbọ́n a mèrò ìdí nìyẹn tá a fi dọ̀lẹ àwọn tí wọ́n wá ń buragadó mọ́ wa tó ń darí wa tó ń fagídí ṣe gbogbo nǹkan tó ń kówó jẹ yìí àwọn kan ń darí wa ni ṣùgbọ́n wọn kì í ṣe olórí ó dìgbà tí gbogbo wa bá dìde pé ó tó gẹ́ alùbàtà kan kì í dárin torí pé bàtà lílù ó gba calculation ó gba èrò orí
kẹ́ tó gba lọ́tún kẹ́ tó gba lọ́sì ibì kan dẹ̀ kéré ibì kan tóbi èyí tó tóbi yẹn máa mú ohun gbẹ̀bù jáde èyí tó kéré máa mú ohun kékeré ohun kẹ́ń jáde ohun tó ro so kẹ́ tó wá fi ohun tó ro àti ohun tó kẹ̀kẹ́ tó máa fi sọ̀rọ̀ ẹ máa calculate ẹ máa ṣe ìṣirò nínú ọpọlọ yín so kò síbẹ̀ ṣe ń fẹ́ máa ṣe ìṣirò ìlú yẹn ìyẹn bàtà yẹn tẹ́ ẹ tún fẹ́ máa ṣe ìṣirò bẹ́ẹ̀ a ṣe ń kọrin torí pé orin kíkọ iṣẹ́ ńlá kan ní lọ́tọ̀ a máa ń gbé ọpọlọ kalẹ̀ láti kọrin bàtà náà a máa ń gbé ọpọlọ kalẹ̀ ni ṣùgbọ́n ènìyàn ò lè kó méjèèjì papọ̀ torí pé ọkàn ò gbéjì kẹ́ máa alúbàtà kan ò lè dárìn bẹ́ẹ̀ Yorùbá tún máa ń sọ wípé a ò lè máa yín mú ká tún máa súfèé lẹ́ẹ̀kan náà kò ṣeé ṣe tẹ́ ẹ bá fẹ́ yín mú ẹ kàn lè yín mú ni láì súfèé tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ súfèé ẹ máa súfèé ni bọ́kẹ́ máa súfèé pọ̀ mọ́ ìyín mú kò ṣeé ṣe ètè lẹ máa fi súfèé imú lẹ máa fi yín mú ẹni bá dẹ̀ máa yín mú á ṣètè gangan tẹ́ bá dẹ̀ ti ṣètè gangan ìfẹ́ ò ṣeé sú ló bá tán kọ́rọ̀ mi má gùn jù ọ̀rọ̀ wa ò nílò àdúrà mọ́ ẹ má ṣì mí gbọ́ omi ìsọpàdúrà ò dáa o ṣùgbọ́n lórí ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè wa káàárọ̀ ojíire tá a fẹ́ gbára wa kúrò ní lórí ọ̀rọ̀ Nàìjíríà àdúrà kọ́ la nílò mọ́ action la need ẹ wò ọ̀run máa ń rán ẹni tó bá ran rẹ̀ lọ́wọ́ ni o tá a bá kàn ń fẹnu pa tá à ń sẹ́ ẹ náà ń ké ṣàánú wa Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá ṣàánú yín o bẹ́ẹ̀ bá fẹ́ ṣe bẹ́ẹ̀ ẹ máa lọ ra ẹja tútù ẹ máa ra ata ẹ máa lọ ẹ máa ra epo ẹ máa ra magí ẹ máa ra gbogbo èròjà ọbẹ̀ ẹ tún máa wá gbé kòkò kaná ẹ máa dómi ọbẹ̀ kaná ni fúnra ara yín lẹ máa ṣe òtẹ́ bá fẹ́ jọbẹ̀ ẹni tí ò bá wá fẹ́ ṣe gbogbo nǹkan yìí tó wá ń gbàdúrà sọ́lọ́run pé òun fẹ́ jọbẹ̀ kò lè rọ́bẹ̀ jẹ o torí Ọlọ́run ò ní wá gbé ata kó dà sí pot kó fẹ́ já sí o ọwọ́ wa ló wà o kò sí lọ́wọ́ Ọlọ́run o tá a bá dìde lọ́lọ́run máa ṣe àtìlẹ́yìn fún wa o ẹ jẹ́ kí n dánu dúró ń bínú. ẹ káàbọ̀ padà ṣé ẹ ti gbọ́ tí bàbá yẹn sọ kí wàá ṣòwò nìkan eléyìí ni máa fi ṣe lọ bọ̀ kí n tó sọ tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan sí mo fàṣọ ìdúpẹ́ lọ́wọ́ Whitaker Esther àwọn fún 150,000 Akínṣẹ́yìnwá Mojíbọ́lá wọ́n fún mi ní 20,000 méjèèjì yẹn mo rí lánàá mo rí méjèèjì yẹn lánàá mo ti kọ́kọ́ rí mo ti kọ́kọ́ rí ó àmọ̀lé alájà Bàsírọ̀ àwọn fún wa ní 200,000 tẹ́lẹ̀ àwọn owó yẹn ni mo fi ra rice àti kò sorúkọ ló eléyìí bóyá paystack dẹ̀ ni máa pè paystack transfer ìyẹn 100,000 ó wá jẹ́ 3 yẹn ni mo á fi lọ ra rice tí mo há fún àwọn èèyàn so àwọn tí wọ́n fún mi lówó sófẹ̀ yẹn mẹ́rin tó fún mi lówó nìyẹn mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé owó yín mo ti ra rice mo ti há mo ti fún àwọn èèyàn mo ti transfer 70,000 tí mo tó gbà lánàá mo ti transfer sí èèyàn méjì bí bá tún ṣe ń rí bó bá jẹ́ máa transfer ni màá mọ̀ tó bá jó ń jẹ́ lọ́rọ̀ èèyàn gbà máa fún kí lorúkọ ẹ̀ àkáǹtì yẹn ó sì pọ̀ lọ́wọ́ mi gan bóyá kan tí mo tún fẹ́ tí n tún ṣe ni pé kí n publish àkáǹtì yẹn jáde bóyá pé káwọn èèyàn kú máa bá mi ṣàánú wọn direct bóyá ká ṣe bẹ́ẹ̀ so lẹ́yìn èlé tí n bá rí pé àwọn èèyàn tún show interest àwọn èèyàn méjì èèyàn kan náà ló tún ok máa publish àkáǹtì yẹn pé anybody tó bá fẹ́ bá mi ṣàánú àìlè àkáǹtì wọn rè orúkọ wọn rè ẹ máa bá mi credit àǹtẹ̀ ẹ bá ní ẹ máa bá fún wọn but most of them oúnjẹ lẹ́lòmíì sọ béèrè pé kí n fún un lówó kó fóun fi rà ọ̀pọ̀lọpọ̀ ò dẹ̀ mọ̀ pé mi gan tí mo jókòó yìí ajá ọlọ́run tó wò ni mo jẹ́ ọlọ́run náà ló ń ṣàánú èmi náà ló ń bọ́ mi ìtagbára mi ká mo ti ṣe fún wọn nígbà mo rí pé kíní yẹn ò stop ṣẹ́tẹ̀ rí gbọ́dún yẹn mẹ́sẹ̀gì yẹn pọ̀ tó o bá dẹ̀ fẹ́ nìkan tó fẹ́ nìkan then messages táwọn èèyàn máa ń kọ ránṣẹ́ yẹn ó máa ń wà so pathetic mo tún fàsìkò yìí bẹ́ẹ̀ yín èèyàn màá ní kàn pin account mọ́ inú comment section
nínú fídíò yìí so ẹ bá mi wo àkáǹtì ntẹ́yìn náà bá ní ẹ fi ránṣẹ́ sí wa ọlọ́run á yọ́nú sí wa. mo fẹ́ ká gbọ́ ọ̀kan tí ìkan nínú àwọn fúlàní ó ní pé Nigerians ló fà á ó ní wọ́n sún àwọn fúlàní mọ́gìrì ní fúlàní ṣe ń ṣe tán ṣe fún wa yìí wọ́n sún wọn mọ́gìrì wọ́n sún wọn mọ́gìrì àwàkún bá ti wá lọ ọlọ́run lágbára ọlọ́run ọba ọ̀rọ̀ wa rí bá a ṣe rò lágbára ọlọ́run nílẹ̀ Yorùbá inshallah. bàbá kan mẹ́sẹ̀jì mi wọ́n sọ̀rọ̀ burúkú sí mi pé ọ̀rọ̀ Yorùbá nìkan lèmi sọ mi bá wọn dá sọ̀rọ̀ Mohbad tí ọba kan tó fẹ́ lo agbára fún èmi ò láti ilẹ̀ mi ló ti jẹ́ pé ẹ̀kan ṣo péré ni mo sọ̀rọ̀ Mohbad dáàdì wa ẹ̀ tó mẹ́sẹ̀jì mi ni mo fún lésì yẹn o ọ̀rọ̀ tẹ́ ẹ sọ sí mi mo dúpẹ́ ẹ ṣe ẹ fi ní ìfẹ́ mi náà lẹ́ni tẹ́ fi sọ̀rọ̀ but láti ilẹ̀ mi wá mo ti rí i pé ọ̀rọ̀ yẹn rí kọ́lọkọ̀lọ lèmi ò ṣe dá sí i mo sọ sí lẹ́ẹ̀kan péré just one time tó bá wá rí pé dandandan àfi kí n dá sí i máa gbá research lórí ibo ni wọ́n bọ́rọ̀ yẹn dé torí mo ti lose interest pẹ́ mi ti ẹ̀ dá sí i mo kàn gbọ́ pé mo ráwọn méjì kan tán lọ́bẹ̀ Ẹlẹ́gùṣì kó lọ court àbí kinní kan I don't know mi dá sí ọ̀rọ̀ yẹn mọ́ púpọ̀ lóòótọ́ because mo ti rí ọ̀rọ̀ yẹn pé kọ́lọ́kọ̀lọ́kọ̀ báyìí ló jẹ́ mi ò ṣe jẹ́ kí n dá sí tó bá jẹ́ pé màá wá dá sí máa lọ gbá research lé lórí in tó ṣẹlẹ̀ àwọn tó lè fún mi full details máa wá ronú sí máa mọ tí mo lè sọ èsì fún yín nìyẹn dáàdì wa mo fẹ́ jẹ́ kí a gbọ́ excuse tí máàlù yìí fún àwọn Fúlàní pé ìdí tó fi ń ṣe tó ń ṣe nì definitely àwọn Fúlàní yẹn àwọn tó jẹ́ lead inú wọn ò rí aburú nínú nǹkan táwọn èèyàn wọn yìí ṣe fún wa I'm telling you wọ́n enjoy bá ṣe ń ké yẹn wọ́n enjoy bá ṣe ń pariwo wọ́n enjoy tán bá rí news páwọn èèyàn àwọn lọ destroy odidi community wọ́n pa gbogbo wọn dà they wipe out a whole community inú wọn máa ń dùn láti kàwé ẹ̀ wọ́n wá justify ẹ̀ pé gbà tí gọ́fẹ̀mẹ̀ntì náà tó àbádọ́ wọn gbà tí gọ́fẹ̀mẹ̀ntì ò ràn wọ́n school ṣé gọ́fẹ̀mẹ̀ntì ló rán wọn school when government made education free where were these people níbo náà wà ṣé wọ́n wà ní fáàmù tó ń dẹ́ran kiri ni nígbà tí gọ́fẹ̀mẹ̀ntì lé wọn mú kí wọ́n wá lọ kàwé níbo làwọn wà ẹni sọ̀rọ̀ yìí gangan fúnra ara ẹ̀ òun tóun lọ léèwé báwo ló ṣe káwọn tó kù lọ òun ṣe lọ school ṣé gọ́fẹ̀mẹ̀ntì ló rán òun báwo lòun ṣe lọ táwọn tó kù lọ so the next thing I sọ ni pé gọ́fẹ̀mẹ̀ntì abandon wọn ẹ̀wọ̀n fún wọn school wọn fún wọn lóúnjẹ wọn fún wọn lómi ló jẹ́ kó ya criminal sílùú ló jẹ́ kó máa jáwọn èèyàn pé kó máa pa gbogbo òlúrú ẹ̀gbọ́n tí màá yẹn sọ. The way the bill was brought and the way it is designed, I am totally, opposed to it. Because, you see, in the Constitution, we have what we call exclusive legislative list, and we have concurrent legislative list. These are the areas where the National Assembly has power to make laws. Then what remains is residual, which means it is left to the state assembly and even to the local government to legislate on. Now, animal husbandry, which is almost similar to ranching, right, is neither in the exclusive list nor in the concurrent legislative list. So we are stepping into an area where we shouldn't have stepped in. And I'm sure, even though this bill has scaled through the second reading, when it goes to the public hearing, definitely it will not see the light of the day. Well, they can just remove the bit, assuming what you're saying is correct, they can remove the bit that deals with animal husbandry. The real issue here is the issue animal husbandry is of ranching. No, animal husbandry is in the residual list, which is under the powers of the state government. But ranching is under your list. Well, of course, ranching, animal husbandry, they are almost the same. Right. And but they are not the same in the way that it's listed in the list, the things that you can deal with in the Senate. Is that what that's what you're saying? No, what I'm saying is ranching is in the residual list.
So both ranching and animal husbandry. Yeah, they are the same. Right. Yes. Okay, let's just assume, because I mean it hasn't got, it's still in the Senate. It's still under consideration. It's It hasn't been still thrown under out yet. the consideration of the committee. Right. The committee will have to conduct what we call public hearing, where all stakeholders will be invited to come and air their opinion. Right. The herders, that is cattle rearers, farmers, governors, lawyers, and general public will be invited to come and say their mind on the bill. But whatever we want to do, it should not go outside the purview or what the Constitution allows us to do. Yeah, but Otherwise, if we make a law Sure. that is against the Constitution, then that law is ultra biased, it's unconstitutional, and null and void. But why is it you alone who seems to think that? Because I mean, we had Senator Enyinaya Baribe here. We've heard a lot of other senators talking about this. They're not saying that it's unconstitutional. You see, yeah, but I'm speaking from the point of view of knowledge. Right. But I read the Constitution very well. And animal husbandry, ranching is not in the legislative or exclusive list. Okay, well... And therefore it is under the purview of the state governors. And by the way, how do you even establish ranching without having land? Land is totally under the control of the governors, except here in the Federal Capital Territory, where the federal government has exclusive rights. But if you go to a place like Abia, for example, where Abaribe come from, or Kebi, where I come from, the governor of the state has the control of the land. He can decide not to give the land to anybody that wants to establish ranching. The governor of Kano, former governor of Kano, Ganduje, when there was so much controversy about where to get the land, when governors were opposed to it, they were saying that they would never give land to federal government to establish what do you call it, ranching. The then governor of Kano State made a pledge that he is willing to give up to 1,000 hectares of land in Kano for federal government to go and establish ranching. But federal government never turned up. The whole thing just died like that. Right. So, federal government cannot make law on land issue simply because it is under the control. Land is under the control of the governors, unless the governors willingly and voluntarily decide to give the land to the federal government. Right. Well, that land use issue came up as Correct. well. I think Senator Abaribe raised that in the national in the Senate. Yes, he did. And I think the point, I mean, you know these things better than we do because you're a senator of considerable experience. But I mean, I think the point is that they're not saying that the states will not be able to make laws with regard to Some this. governors are totally opposed to giving land. But they're saying that for if you do it, if you make a law on the national level, then it'll trickle down How to do you all make the law on states. national level when we don't have power to make that law? That's Right. what I'm saying. Well, that law is, the issue is neither in the exclusive list nor in the legislative list. And once it is not in these two lists, then it falls under the purview So why of the state is governors. it that it's being allowed to go through the process that it is going There are through? many bills that scale through second reading. One is they go to what do you call it, public hearing. They get killed there because a lot of views will be expressed. Right. And, okay. But let us for the moment operate on the basis of the fact that the bill is still alive in the National Assembly. Yeah. You said that you support parts of the bill. Yeah. What parts do you support? I support part of the bill that allows governors to give land to anybody that is interested in ranching to go and establish his ranch. And this is a private business. Government has nothing to do with it. Because but when it becomes an issue of a risk to life,
when lives are being taken, This is people where are being government. killed. This is where government will come in. Yeah, well, that's why the Government will government give is support. coming in. Government will give support to individuals to go and establish ranch, and once they do that, herdsmen will come and rear their animal in that ranch, and they pay a certain token. They will provide water for them. They will provide grass for them to feed, and they will provide vet doctors, medicine and medicaments for the livestock, so that they can live, comfortably, and they don't have to move from one place to another. Yeah, and in that case, we will control the movement of the herders. Those of them, the bad elements among them that carry AK-47 can be monitored. Yeah. If they are, because they won't be able to leave the ranches. Yeah, very good. They won't be able to leave the ranches if they are, stationed permanently. Right. But in a situation where they move from one place to another, you can hardly control them. You can hardly know where they come from. So to that Yes. extent, To you that, I support the that idea bill. of ranching. Yes, I support. Right. I Okay. support ranching, provided that it's run by private individuals. Yeah, but the only Government, issue, let me tell you, Yeah. government even tried to establish some ranches. I know as far back in 1974, I was in Niger State, in Minna. By then, Niger State was not even in existence. It was Northwestern State. We were on educational visit. We were taken to a very big farm where animals are being reared and they are being slaughtered. There's a slaughterhouse. I think it's around Mako area, if I could recall. Yeah. But unfortunately, due to poor management, the whole thing was allowed to die. Now there is nothing left because government was the one handling it. If it were a private individual. Yes, I understand what you Yes. mean. If you are- I don't think anybody it would can be run disagree with properly. you. Yeah. Yes. I don't think anybody would. I mean, you yourself have been involved in agricultural. Yeah, certainly, exactly, privately. of course. I mean, you had one of the biggest. Very actively involved in farms, agriculture. Yeah, in Yes. Kebbi, if I Yeah. remember correctly. Yes. But so I'm glad that you're on the same page. Yeah. With a lot of other people, that Yeah. you recognize that there are bad elements within definitely there are bad elements. the herder Yes. community Yes. who But are going the out aspect there I'm armed opposed with to, guns. The aspect I'm opposed to Right. is the issue of restricting movement of people from one place to another, which is against Nigerian constitution. No, but which is even against the ECOWAS protocol. Yeah, but you can't have them. You can't have people doing open grazing when you're trying to. When, as a result of that open grazing, they're having clashes with farmers and people are getting killed. Whole communities are being destroyed. Yeah. I mean, Nobody will support that. Yeah. Nobody will support that. But you cannot restrict movement of people from one place to another. well, there are laws that say you can't drive your car into the National Assembly building. I mean, there have to be laws that restrict where you can take your cows. You see what I mean? But nobody is restricting you to enter the National Assembly. No, but no, when no. you go, there are internal regulations that you have to follow. But you're Yes. not going to drive your car into the building. No. Just like you There is can't a place take where you can park cows. your car. No. Yeah. There is a place where you can park Yeah, of your car course. in the National Assembly. Equally, it's not only ranching we're talking about. We are talking about business generally. Yeah. Yeah. People are selling spare parts all over Nigeria. People are selling all kinds of merchandise. Yeah. And they come from different parts of Nigeria and they move from one place to another. Then if you impose restriction of them, then you are acting against the Contrary Constitution. to, yeah, but nobody is saying that nobody is restricting the movement of people. They are restricting the movement of cows. Yeah, I mean, you can't have cows sort of wandering We're talking through. about pastoralists, herders. Yeah, Herders go with their cows. That is their merchandise. yeah, but the reason You get me? they So, do that. What I want you to get me right. Right, okay. Herders, pastoralists, they always go with their merchandise, with, their animals. You cannot separate them. Any attempt to separate them will not be possible.
TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Ètò TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànà kó kọjá mọ́rí nǹkan fèrè, bàbá rìnrìn káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.